sauf le drame ici. Ok, àkọlé wa fún ìyálẹ̀ta ti èní. Òun la pè ní kí ni mo gbé fún Ọlọ́run. Kí ni mo fi fún Ọlọ́run tó fi dá mi sí? The title of our song this morning is What am I do to God and save my life till now? My Amen. So you are blessed as you are listening to us in Jesus' name. Amen. Kí ni mo gbé fún bàbá? Fore tó ń ṣe láyé mi ooo. Ọkàn mi yà ládéwúra lógo. Gbanigbani tí ayé sátọ̀ mo dúpẹ́. Mo dúpẹ́. Kí ni mo gbé fún bàbá? Fore tó ń ṣe láyé mi ooo. Ọkàn mi yà ládéwúra lógo. Gbanigbani tí ayé sátọ̀ mo dúpẹ́. Mo dúpẹ́. Ọ̀nà pẹ́ mi kò ìtàn kábíyèsí rẹ̀. Ọ̀nà pẹ́ wá kò ìtàn kábíyèsí rẹ̀. Ewé àtegbò kò lè ṣohun tọ́lọ́run ṣe. Ewé àtegbò kò lè ṣohun tọ́lọ́run ṣe láyé wa. Kí ni a gbé? Kí ni mo gbé fún bàbá? Fore tó ń ṣe. Fore tó ń ṣe láyé wa ooo. Ọkọ̀ wa yà ládéwúra lógo. Gbanigbani tí ayé sátọ̀ mo dúpẹ́. Mo dúpẹ́. Bí mo gúnyán ti yan fẹ́lẹ̀ tí mo tún ro ká. Bí mo gúnyán ti yan fẹ́lẹ̀ tí mo tún ro ká. Ọpẹ́ àti yìn ló ń jẹ Ọlọ́run o. Ọpẹ́ àti yìn ló ń jẹ Ọlọ́run wa fífún. Kí ni a gbé? Kí ni mo gbé fún bàbá? Fore tó ṣe. Fore tó ṣe láyé mi o. Ọkọ̀ mi yà ládéwúra lógo. Gbanigbani tí ayé sátọ̀ mo dúpẹ́. Mo dúpẹ́. Ẹgbẹ̀rún ọ̀hún o, kò tó yin Olúwa o. Ẹgbẹ̀rún ọ̀hún o, kò tó yin Olúwa o. Fún lílọ bíbọ̀ àti rírí ná àti rírí lò. Ìdásí ẹ̀mí wa àtẹ̀lé wa ògóyẹ̀ o Jíhóvá. Kí ni a gbé? Kí ni a gbé fún bàbá? Fore tó ṣe. Fore tó ṣe láyé mi ooo. Ọkọ̀ mi yà ládéwúra lógo. Gbanigbani tí ayé sátọ̀ mo dúpẹ́. Mo dúpẹ́. Mèló ni wọ́n san fún ore Olúwa o? Mèló la ó san fún ore Olúwa o? Ọpẹ́ yẹ o, ìyí yẹ o, ogó yẹ o, ọlá yẹ o. Tàlàbá fi àwẹ̀ o, láyé àti lọ́run Emmanuel. Kí ni a gbé? Kí ni a gbé fún bàbá? Fore tó ṣe. Fore tó ṣe láyé wa ooo. Ọkọ̀ wa yà ládéwúra lógo. Gbanigbani kí ayé sátọ̀ mo dúpẹ́. Mo dúpẹ́. Ẹ̀dára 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 bàbá ooo. Ẹ̀dára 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 Elédùmarè. Ṣebẹ́ ilé gbà wá lọ́wọ́ ọ̀tá ooo. Ṣebẹ́ ilé gbà wá lọ́wọ́ ìjákulẹ̀.
dara kini agbe kini agbe fun baba ore to se laye mi o oko mi ya lade ura logo gbani gbani ti aye sa to mo dupe mo dupe kini agbe fun baba fore to se laye wa o oko mi ya lade ura logo gbani gbani ti aye sa to mo dupe mo dupe amen. Bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Give thanks to God. Begin to give thanks to God. Father, I thank you, Lord. Father, I thank you, Lord. I give you glory. I adore you, Lord. Are you alive today? Wípé wà láyé lénìí. Is by the mercy of God. Nípa àánú Ọlọ́run ni. Thank God for new week. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀sẹ̀ tuntun. The first day of the new week. Ọjọ́ àkọ́kọ́ nínú ọ̀sẹ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alaye. Begin to thank God, the living God. In Jesus mighty name we pray. Amen. Mo fẹ́ tẹ̀síwájú lórí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí mo bẹ̀rẹ̀ lọ́jọ́ Thursday. I want to move forward on what we have started on Monday, on the word of God we have started on Monday. Thursday. Okay, on Thursday. I'm sorry. The topic of the message. Àkòrí ọ̀rọ̀ yẹn. Is. Òun náà ni. Breaking the covenant of satanic power part 2. Bíba iṣẹ́ òkùnkùn iṣẹ́ sátánì jẹ́ apá kejì. Bíba májẹ̀mú agbára òkùnkùn jẹ́. Breaking the covenant of satanic powers. Bíba májẹ̀mú agbára òkùnkùn jẹ́. Hebrew chapter 8. Ìwé Hebrew orí kẹjọ. I will read verses 2-8. Màá ka ẹsẹ̀ kẹfà àti ẹsẹ̀ kẹjọ. Ṣùgbọ́n nísinsìnyí, ó ti gba iṣẹ́ ìrànṣẹ́ tí ó ní ọlájù. Níwọ̀n bí ó ti jẹ́ pé alárinà májẹ̀mú tí ó dára jù ní í ṣe. Èyí tí a fi ṣe òfin lórí ìlérí tí ó sàn jù bẹ́ẹ̀ lọ. Verse 7. Nítorí ìbáṣe pé májẹ̀mú ìṣáájú ni kò lábùkù, ǹjẹ́ a kìbá ti wáàyè fún èkejì? Ẹsẹ̀ ìkẹjọ níbi tí màá ti mẹ́nu dúró. Nítorí a rí àbùkù lára wọn, ó wí pé kíyèsí ọjọ́ ń bọ̀ lolúwa wí tí èmi ó ba ilé Ísírẹ́lì àti ilé Júdà dá májẹ̀mú tuntun. But now hath he obtained a more excellent ministry. By now much also he is the mediator of a better covenant which was established upon better promises. Verse 7. For if that first covenant had been faultless, then should no place have been sought for the second. Verse 8 we are with top. For finding fault with them, he said, Behold, the days come, said the Lord, when I will make a new covenant with the house of Israel and with the house of Judah. There is one thing I know about God. Ohun kan tí mo mọ̀ nípa Ọlọ́run. He responds to covenant than any other things. Ó dáhùn sí májẹ̀mú ojú gbogbo nǹkan mìíràn lọ. He responded to
covenant than every other thing. Ó dáhùn sí gbogbo nǹkan mìíràn ju ọ̀pọ̀ nǹkan mìíràn lọ. Kìí ṣe ẹkún tí àwọn Ísírẹ́lì sun lọ́lọ́run fi kó wọn kúrò nílẹ̀ Íjíbítì. It's not the cry of Israel that the Lord made them to move away from the land of Egypt. Wọ́n gbàdúrà lóòótọ́ ṣùgbọ́n kankan bẹ tó ju àdúrà lọ. They pray truly, but there is one major thing that is more than prayer. Bíbélì ni àwọn ènìyàn náà gbé. The Bible says those people they were under severe pain, agony. Wọ́n gbin nínú ìpọ́njú àti ìṣòro. Bíbélì ni Ọlọ́run sì rántí májẹ̀mú tó bàbá bá wọn dá. The Bible said the Lord remembered the covenant he made with their fathers. So it is covenant that delivered them from the land of slavery. Májẹ̀mú yẹn òun ló tún wọn sílẹ̀ kúrò ní ilẹ̀ oko ẹrú tí wọ́n ń ṣe. What is covenant? Kí ni májẹ̀mú? Covenant is a binding authority within the parties of agreement. Májẹ̀mú jẹ́ ohun tó jẹ́ èdìdí láàrin kíni àwọn ènìyàn méjì. Májẹ̀mú jẹ́ ohun tó pẹ ní méjì tàbí mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ tó payín pọ̀ tí a fi èdìdí àti ègúntì lẹ́yìn. Covenant is a binding between parties. Hallelujah. Amen. Ọlọ́run ó máa ń respond sí májẹ̀mú. God respond to covenant. Kí ló kọ́ lọ pẹ̀lú bó ń sunkún? What concern God with you are crying? Kí ló kọ́ lọ pẹ̀lú bó ń ṣàròyé? What concern God with that you are making noise? Amistali, after 430 years, God remembered the covenant and he delivered them. The children of Israel, after 430 years, God remembered the covenant and he delivered them from slavery. God will remember a covenant here today. I said God will remember a covenant here today. There's somebody that God will hear your covenant. I said God will hear your covenant. He will deliver you. He will set you free. Hallelujah. Amen. Èṣù máa ń ṣe photocopy ohun gbogbo tí Ọlọ́run ṣe bìjìnà rẹ̀. Did the Satan do photocopy of what God has already did the original? Hallelujah. Amen. Lọ́jọ́ Thursday tí mo bẹ̀rẹ̀ mẹ́sẹ̀jì yìí. On Thursday when I started this message. Mo sọ wípé. I said. Èṣù náà máa ń lo májẹ̀mú láti wọlé síyàn lára. Satan also do use covenant to enter into someone's life. Àwọn kankan ń bẹ tí a máa ń ṣe tá a mọ̀ pé májẹ̀mú ni. There are some things we do that we don't know that it is covenant. Àwọn kìíní yìí dẹ̀ ní agbára láti bayé èèyàn jẹ́. And these things are powerful to destroy someone's life. Ẹlòmí a máa lọ ní títì trailer dẹ̀ gbà dànù. Many people, some people just go in the street and the trailer will just quench him up. Àwọn èèyàn ká. Many people will cry. Ìkúnlẹ̀ abiyamọ. This is the death of a woman. Ta lẹ́nu yìí ṣẹ̀. Who is the offender of this person? Ta ló ṣẹ̀. Who does this person offend? Ẹ gbọ́ eléyìí. Hear this. When you obey the covenant. Nígbà tí o bá gbọ́n sí májẹ̀mú. There is nobody in this life that can hinder your success. Kò sí ẹnìkan ní ayé tó lè dí àṣeyọrí ẹ lọ́wọ́. Are you getting it? Yeah. Do you know that every law of God is a covenant for his people? Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo òfin Ọlọ́run ó jẹ́ májẹ̀mú fún gbogbo àwọn ènìyàn rẹ̀? And when you obey the law. Nígbà tó bá pa òfin yẹn mọ́. There is nothing that should be holding you down. Kò sí ohunkóhun tó lè di ẹ lọ́wọ́ tó lè mú ẹ dání. Hallelujah. Amen. He's a God of covenant. Ó jẹ́ Ọlọ́run májẹ̀mú. Thank you, Jesus. Ẹ wo mí. Ìpè. Ojú ẹ̀bùn lọ. Calling is more than gift. Ìpè.
pé ojú ẹ̀bùn lọ. Calling is higher than gift. Tí ogun bá ta kókó. If there is a strong battle. Tí ẹ̀bùn bá sáwọgbó. If the gift has entered into the bush. Ìpè máa dúró. Calling will stand firm. Màá tu fún yín. I will open it up to you. No, ó dá kí yóò ní ẹ̀bùn. It's good to have gift. Kò síbi tí ẹ̀bùn ò lè gbẹ̀yàn dé. There is nowhere gift cannot take you to. Ẹ̀bùn Michael Jackson torí pé mo rí kọ́ ó dẹ̀ mọ jọ́jọ́ lọ sọ di olókìkí. The gift of Michael Jackson because he know how to sing and know how to dance, it make him to be famous. Iléèwé mélòó ni ìyábálá rẹ lọ ṣùgbọ́n torí pé mo rí kọ́ ó dẹ̀ ní action ó sọ di olókìkí ó dẹ̀ sọ di olówó. Lady Evangelist Bola rẹ, which university or which school does he go, and because she can sing, she make him to be famous and she is wealthy. Bóyá nípa tayé tàbí nípa tẹ̀mí. O ẹ̀bùn máa ń mú kí àwọn tó kàwé kí wọ́n dẹ̀ tún máa ṣerú kí èèyàn tún máa sanwó fún wọn. Maybe spiritually or worldly, your gift will make you, will make somebody to be paying you and you will also be receiving money. Hallelujah. Amen. Ẹ rí bí professor ti kúnlẹ̀ síwájú ẹni tí ò ka primary school. Ẹ̀bùn ló ń jẹ́ bẹ́ẹ̀. Don't you see where professor will be leaning down for a person that does not go to primary school? That is what we call gift. Ẹ̀bùn ló ń jẹ́ bẹ́ẹ̀. That is what we call gift. So ẹ̀bùn ṣe pàtàkì. Gift is very important. Bíbélì ní ká máa wá ẹ̀bùn. The Bible says we should find gift. Ṣùgbọ́n ìkẹ́kẹ́dùn ju ẹ̀bùn lọ. But there is one thing that is more than gift. Ó là ń pè ní ìpè. That is what we call calling. Ìpè. Calling. Ìpè. Calling. Torí àwọn ogun ju ogun lọ. Because the battle are more than battle, are higher than battle. Ogun ju ogun lọ. Battle are higher than so battle. So when you come to church. Tó bá wá sílé ìjọsìn. And you are praying. Tó rẹ̀ ń gbàdúrà. And somebody was playing. Àtẹ̀yàn ẹlòmíì ṣeré. Don't copy the person that is playing. Báwo ẹni tó ń ṣeré o. Because ogun tí ẹ lè mọ́ tó tí ẹ. Nítorí pé because that one battle must not, it must not be higher than your own. You are the one that know what you are going to. Ìwọ ló mọ nǹkan tó ń là kọjá. So you don't need to play with that guy. O nílò láti bá ẹni ẹ̀ṣẹ́. You need to face your life and destiny. O nílò láti dojú ìjà kọ ohun tó ń là kọjá. Ìpè. That's calling. Ìpè. Calling. Ìpè. Calling. Má jẹ̀bùn ló ń jẹ́ bẹ́ẹ̀. That is a covenant. Nígbà tí wọ́n ní kí wọ́n lọ mú Elijah wá. When they said that you go and bring Elijah. That this man is troubling us. Ìpẹ̀lẹ̀ ní ẹni yìí ó ń dà wá láàmú. Go and get him apprehended. Ẹ lọ mu wá fún mi kẹ́ẹ̀dẹ̀. Go and get him arrested. Ẹ lọ mu wá fún mi. So when the soldiers surrendered Elijah. Nígbà tí àwọn ọmọ ogun yẹn tó bo Elijah. And they say man of God. Wọ́n sọ pé ìránṣẹ́ Ọlọ́run. Man of God. Ìránṣẹ́ Ọlọ́run. The king has sent us. Ọba ti rán wa. To get you arrested. Láti mú ọ. To put sẹ́kẹ́sẹ́kẹ́ in your hand and your leg. To put chain in your hand and your leg. We are dragging you to the palace. A mú ẹ lọ sí ilé ọba, àfin ọba. Elijah wípé. Elijah says. Èmi lè wá bá. Is it me you came to me? Èmi lè wá bá. Is it me you came to me? Tí ẹyin bá forí sun àpáta yìí fọ́ ni. If egg snacks on the rocks it will break into pieces. Aláàmù tó bá dojú bò kiri. Ilẹ̀ pa ni. Ẹgbọ́n. Amen. Hallelujah. Amen. Praise the living Jesus. Hallelujah. Àpọ̀lọ̀ wọn tó bá dojú lórí ẹ̀yìn fàyà ni. Elijah. Ní ọ̀pọ̀ fún ọ. Hallelujah. Amen. Na Yorùbá lè tọ́kọ. Praise the living Jesus. He's speaking in proverb. Hallelujah. Amen. Oh, another. Yorùbá ni. That is what Yorùbá say. Yorùbá ni. That is what Yorùbá say. Praise the living Jesus. Hallelujah. Àbí ṣé ẹyin bá dojú pa èdè ẹgbà first rock will not speak. Ẹ̀ ń bá dojú àgbàtà ó máa túká ni máa fọ́ká yanjú. Praise the living Jesus. Hallelujah. Elijah lèmi lè wá bá. Elijah say it's me you came to me. Ṣé o mọ̀ pé wọ́n wí pé. You know that they say. Ènìyàn Ọlọ́run. A man of God. Ọba ní ká mú ọ wá. The king of God say. Kí lè Elijah sọ. What did Elijah say? If I be a man of God. Ẹ̀mi bá jẹ́ ìránṣẹ́ lọ́dọ̀ kan. If I be a man of God. Lè fire fall. Ẹ̀mi náà kò sọ kalẹ̀. If I be a man. Jẹ́kẹ́ mi bá dé mi bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́. Ìpènijẹ́ kìí ṣe ẹ̀bùn. That is calling on me. Torí tọ́lọ́wọ́ pé ní. Nǹkan kò ní ṣẹlẹ̀.
Because if you just give, nothing will happen there. Ìpènijà kì í ṣe ẹ̀bùn. That is calling not gift. Torí ogun eléyìí ti ju ogun tí ẹ̀bùn lè handle lọ. But that battle is more than what gift can do. Ó wá lo ìpè rẹ̀. To use his call. Ìbá bí e má nà gọ̀lẹ́ fáyàfọ̀. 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 Kí lè wí o? Lẹ fáyà fọ. Ìbá bí e má nà gọ̀lẹ́ fáyàfọ̀. Ìbá bí e má nà gọ̀lẹ́ fáyàfọ̀. Ìbá bí e má nà gọ̀lẹ́ fáyàfọ̀. Ó yẹ kọrin. Ìbá bí e má nà gọ̀lẹ́ fáyàfọ̀. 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 Ebo sotori ama sata yaba. Ima bi e ma na gole fayafo. Ima bi e ma na gole fayafo. Ima bi e ma na gole fayafo. Le fayafo. Le fayafo. Le fayafo. Jesu Oluwa wa. In Jesus name we pray. Amen. Ejoko. Sit down. It is a calling. Ìpèní. Ìfà bí e má lọ ga. Olúwa ti bá jẹ́ ènìyàn Ọlọ́run. The Bible say the fire fell and consume all the soldiers. Ìwé ìlú sọ pé iná sì sọ̀kalẹ̀, ó sì jó gbogbo àwọn ogun náà run. It's a call. Ìpèní ẹ. Have you been pushed to the wall? Ṣé wọ́n ti tiẹ̀ ti ògiri? So wọ́n ti sún ẹ̀ka ògiri rí. Have you been pushed to the wall? Kò ní. Ọlọ́run ìpè mi o. Lord of my calling. Ọlọ́run ọjọ́ báyìí báyìí. Lord of this day and this time. If you cry to God. Tó bá ké pe Ọlọ́run. And remember God. Tó rántí Ọlọ́run. The covenant he made with you. Pẹ̀lú má jẹ̀mú tó bá ọ dá. You will see something that will happen. Wà á rí ohun tó máa ṣẹlẹ̀. Oh my God, oh my God, oh my God. I say you will see something that will happen. Wà á rí ohun tó máa ṣẹlẹ̀. Now. Nísìnyí. Mo fẹ́ ká kíyè sára. I want us to beware of something. Mo fẹ́ ká kíyè sára. I want us to beware. Ọ̀nà wo wá ni èṣù ń gbà wọlé sí wa lára? The which way that Satan come to penetrate into our life. Mo ní májẹ̀mú mẹ́sàn-án kan wà. Tí èṣù máa ń gbà wọlé bá tèèyàn jẹ́. There are 9 covenants that Satan do use to destroy someone's life. I mentioned on Thursday I was only able to mention only 2. No, at that Thursday mo sọ méjì fún wa níbẹ̀. Màá rí ìfihàn ti Thursday yẹn díẹ̀. I will just review the one of Thursday a little bit. Then màá fi méjì kun lónìí. And I will add 2 to it today. À ń sọ̀rọ̀ nípa májẹ̀mú. We are talking about covenants. Breaking the covenant of satanic powers. Láti ba májẹ̀mú agbára ọ sàtánì jẹ́. The first covenant. Àkọ́kọ́. Oh, it's what we call sexual covenant. Òun náà ni májẹ̀mú ìbálòpọ̀. Sexual covenant. Májẹ̀mú ìbálòpọ̀. Sex is a covenant. Ìbálòpọ̀ jẹ́ májẹ̀mú. Most of you don't know. Púpọ̀ nu wa a ò mọ̀. Sex is a covenant. Ìbálòpọ̀ jẹ́ májẹ̀mú. Marriage is a covenant. Ìgbéyàwó náà jẹ́ májẹ̀mú. That man will leave his father and mother and cleave unto his wife and both of them shall be one flesh is a covenant. Tí ọkùnrin yóò fi bàbá àtìyá rẹ̀ sílẹ̀ tí ó dàpọ̀ mọ́ ìyàwó rẹ̀ tí wọ́n á wá di ara kan májẹ̀mú ló jẹ́. 1 Corinthians chapter 6. Ìwé Corinthians kìíní orí kẹfà. Mo fẹ́ sáré. I want to fi nǹkan hàn yín lórí n tá ń pè ní májẹ̀mú ìbálòpọ̀ láàrin ọkùnrin àti obìnrin. I want to quickly show us what we call sexual covenant sexual. 1 Corinthians chapter 6. We come to kini. Verse 18. That's a kejidilogun. 1 Corinthians chapter 6. Verse 18. The Bible says. Ìbéèrè sọ pé. Ẹ máa sá fún àgbèrè. Flee fornication. Gbogbo ẹ̀sẹ̀ tí ènìyàn ń dá wà lóde ara. Everything that a man doeth is without the body. Ṣùgbọ́n ní tí ó ń ṣe àgbèrè ń ṣe sí ara òun ti kárára rẹ̀. But he that committed fornication sinned against his own body.
You see, did you hear that? Ǹjẹ́ gbọ́ èyí? Obìnrin tó gorí àyà ẹ̀, o ti bá dámá jẹ̀mú. That woman that you climb on, you have made covenant with her already. Ọkùnrin tó gorí ẹ, o ti bá ayé ẹ dámá jẹ̀mú. The man that climb on you has already made covenant with your life. Ogun tó ń bẹ nídìílé yín àti ogun tí ń bẹ nídìílé wọn. That battle that is in his family and the one of your family. Ègún tó wà nídìílé yín àti ègún tó wà nídìílé wọn. That cause that is on that man's family and your own family. Ẹ ti di alábàájọ pín ogun yìí. It has been connected together. Torí pé. Because. Bíbélì wí pé. The Bible says. Bíbélì wí pé. The Bible says. Ẹsẹ̀ máa sá fún àgbèrè. Flee away from fornication. Torí pé àgbèrè ṣe ẹsẹ̀ lásán. Because fornication is not just a mere sin. Àwọn kan máa ń sọ pé ẹ̀sìn ojú ẹsẹ̀ lọ. Sin is not more than sin. Èmi kanú Bíbélì pé ẹsẹ̀ ju ẹsẹ̀ lọ. I read it in the Bible that sin are more than sin. Bíbélì tiẹ̀ pé ẹsẹ̀ kan sí ikú. The Bible says sin, there are some sins that are to death. Another evidence that tú rí yìí. This one is also another evidence. Only gbogbo ẹsẹ̀ tí èèyàn ń dá. He said all the sins that man commit. Òde ara ni. Is without the body. Òde ara ni. Is without the body. Bóyá o parọ́. Maybe you are lying. Bóyá o jẹ́ nìkan tó máa ń jà. Maybe you are the one of the person that fight. Tó gbáyàn lé ẹsẹ̀ lẹ́nu. That you fight. Ó ní ṣùgbọ́n ẹni tó ṣe àgbèrè. He said but those that fornicate. Kèéṣe ẹsẹ̀ lásán ló dá. Not a mercy. Ó wọnú máa jẹ̀mú pẹ̀lú ẹni tó ń bá lò pọ̀. He entered into covenant with someone that he has sex with. Ó wọnú máa jẹ̀mú pẹ̀lú ẹni tó ń bá lò pọ̀. He entered into covenant with someone that he has sex with. Wọ́n wá di ara kan. So they now become one flesh. Wọ́n wá jọ pín ogun kan náà. So they share the same battle. So sex is a covenant. Ìbálòpọ̀ jẹ́ máa jẹ̀mú. So ẹ wá gbọ́ dáadáa. Praise the Lord Jesus. Hallelujah. That's why 1 Corinthians chapter 7. Ntúwẹ́ ló jẹ́ pé ìwé Kọ̀rìntì orí kejì. Ó ní ọkùnrin tí ò bá lè mára dúró. He said a man that cannot withhold his body. Kó lọ ní ìyàwó tiẹ̀. Ìṣùgbọ́n have his own wife. So if you can no longer contain your body. Tí ò bá lè mára dúró. Instead of fornication. Èyí tó máa fi máa ṣàgbèrè. Instead of masturbation. Èyí tó máa fi máa ṣiṣẹ́kúṣe. Instead of sexual perversion and immorality. Èyí tó máa fi máa ṣe ìbálòpọ̀ kí ni. Go and get married. Lọ ṣe ìgbéyàwó. Drink water from your cheese stand. That is what the book of Proverbs says. Nǹkan tí ìwé òwe sọ. Ìwé òwe sọ pé mu omi látinú bùbù rẹ. Ìyẹn ni wípé go and get married. Ìyẹn ni pé kò lọ ṣe ìgbéyàwó. So you can sleep with your wife at any time. O lè báyàwó ẹ lájọṣepọ̀ ní ìgbà kíjà. How both of you like it? Mo mọ̀ pé kókó máa ń fẹ́. Tó bá ṣe tí àyè méjèèjì lọ́rùn sí ni. Tó bá ṣe wù yín sí ni. It's the way you like it. Because torí pé ẹ ti sọ ṣe ìgbéyàwó. Because you have got married. So a máa jẹ̀mú ká kọ́fà yín. So there's one covenant that cover you. O ní máa jẹ̀mú ẹ̀jẹ̀ Jésù. It's the covenant of the blood of Jesus. Ṣùgbọ́n tí ẹni yìí bí bá ṣe ọkọ ẹ. But if a person has a another wife. Tí kì í ṣe ìyàwó mi ẹ. If it's not your own wife. Kó lọ bá ṣe àgbèrè. And you have sex with that. Tàbí kó lọ bá ṣe pàṣágà. Or you do funny things with that. Kèé ṣe ẹsẹ̀ lásán ló dá. That one is not a mercy. O wọnú máa jẹ̀mú pẹ̀lú ẹ. You enter into covenant with her. Sátani àwọn ni agbára lórí ẹ̀yin méjèèjì. So Satan will now have power over both of you. That is why some people are infected with incurable disease and disaster. Ìdí ni tí ọ̀pọ̀lọpọ̀ fi ní àrùn tí ò gbógun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn àrùn kárùn. Let me give you one example before we go ahead. Ẹ jẹun fún yín ní àpẹẹrẹ kí a tó tẹ̀síwájú. Mo sọ níjọ Thursday. I said on Thursday. There was a lady over there. Obìnrin kan wà níbí. Ọmọ ikere ni. Just a small girl. Gbogbo àwọn bọ́ọ̀sì tó wà ládùúgbò yẹn pátá ló ń bá sùn. All the boys that are in our street, they always have sex with her. Ọlọ́run tẹ fún mi ní revolution lórí ayé ẹ̀. On the day God has given us a revolution. Mo lè sọ fún ẹni tó jẹ́ ìyá ẹ̀. I told the person that is our mother. Àwọn tiẹ̀ lọ́rọ̀ ọ̀rọ̀ ẹ ti sún àwọn. They said they are already tired of her. Olóhùn ti lórí òkè òtí táyà. He said he has go to many places. I am fasted, I pray, I am tired. Olóhùn ti gbàwé àtàdúrà ti sún òun. Mo wá pe gẹ́ yẹn pé kó wá rí mi ní church. So I called that girl to come and see me in the church. Church wà lókè ńgbà yẹn. Our church is that. The lady yẹn ṣe wọlé. Adake girl come in. Mo sọ fún wípé. I told her that. Ìrántí Ọlọ́run fi hàn mí. The revolution God has given to me. Wípé ọkùnrin tó bá gorí ẹ. That any man that climbs on you. Tí ẹ bá tẹ́ nìyẹn. It has been that his life has already been destroyed. That's why nígbà tá a wà ní secondary school, ọkùnrin
ọkùnrin tó bá ti le kọ̀ǹtù ara rẹ̀ báyìí wọ́n á ní dìdìrín ni. So that is why my second is clear, any guy that control himself. It is better kó dìdìrín. It's better you became a fool. It's better kan pè ẹ́ lókòbó. It's better they call you that you can't see. It's better kan pè ẹ́ ní ẹ̀sìn inú ìwé. Better they call you many things. Jukọ lọ kàgbá kò lọ. Down to go and destroy your life. Tó bá dọjọ́ kan tó bá níyàwó tó bá bímọ. One day if you have wife. Wọ́n change wọ́n change language wọn. They will change their language. Hallelujah. Is it not better for them to call you impotent? O da ki won pe eni eni ti o le se. Than for you to go into sexual confinement that will ruin your destiny. Ipe ko lo sunu ma jemu ibalopo ojo eni. Lásán lè rò pé ìyàwó Joseph, ìyàwó Potiphar sọ fún Joseph pé wọ́n bá mi sùn. Do you think it is just in vain when the wife of Potiphar told Joseph to come and be sexy? Mo jẹ́ mo jọ́ Joseph da only Satan fẹ́ padẹ́ dànù. The covenant God has made with Joseph, that is what Satan want to destroy. Àmọye Joseph lónìí láyé ẹ ti bàjẹ́. There are many Joseph today that their life has been destroyed. Kí ló báyé Samson jẹ́? What destroyed the life of Samson? Kí ló báyé bájẹ̀mú tó lọ́n bá dá Samson dá? The covenant God made with Samson. Ìṣẹ́ṣọ́ covenant ni. Ìbálòpọ̀ ló bá bájẹ̀mú Samson jẹ́. Let me tell you a secret today. Ẹ jẹ́ sọ àṣírí kan fún ilé mi. Samson know that Delilah is very dangerous to him. Samson mọ̀ pé Delilah ó léwu fún. But Samson cannot do with that lady again because they have slept together. Ṣùgbọ́n Samson ò lè ṣe láì ní obìnrin ni. Kíyàn dẹ̀ máa rí ikú tó máa pàyàn báyìí. Someone to see that he should see the dead that will kill you. I can't do with that way again. Mo ò lè fi ẹsẹ̀ mi. Please. Ìjọ tún. And you know that this person wants to kill you. O dẹ̀ mọ̀ pé kíní ìfẹ́ pa. Sẹ́nbọ̀n sọ, only to my sister. Does he have meaning to you? Ó wá béèrè agbára àṣírí Samson lẹ́ẹ̀kínní. And he asked for the reason for his power once. Samson sọ fún. Samson told him. Obìnrin yẹn lọ sọ fáwọn ọ̀tá. That lady go and tell his enemy. Torí Samson parọ́ fún un lákọ̀ọ́kọ́. Because Samson told lie to her in the first place. Nígbà tó bìnrin yẹn lọ sọ fòfó. When that lady go to her enemy. Àwọn ọ̀tá bá yá dé. The enemy came. Samson bá clear àwọn dànù. Samson cleared them off. Wọ́n tún lọ bá woman gbà. They go and meet that woman again. Ṣé Samson ọmọ wípé obìnrin ń gbàbọ̀dẹ fún mi? But Samson does not know that that woman is evil. Because the covenant of sex. Ó ti wá bá Samson. Kí ló dé tó kúrọ́ fún mi? Samson the second time say, why are you lying for me? Báwo ló ṣe mọ̀ pé dá ó kọ́kọ́ parọ́ fún ni. Wọ́n ti dẹ̀wò wọ́n ti gbà gbára yẹn. How does he know that Samson lied for him this place? Samson bá tún parọ́ mi fún. Samson also lied for him. Ó tún lọ expose Samson. He go and expose Samson the second time. Àwọn ọ̀tá tún dé. The enemy came again. Wọ́n tún rí Samson tán. The son of Samson came. Tẹ́mi ọlọ́dún sọ kalẹ̀. So he cleared them of again. Tó rá bàbà tí wọ́n. So he cleared them of again. Wọ́n bá tún lọ wá owó. They find another money. O tí bá wá obìnrin bá tún lọ bá Samson. And that woman went to meet Samson again. Kí ẹjọ́. Tó bá jẹ́ normal person torí ẹ̀ pé ni. If Samson has brain and knows what he's doing. Ṣé kò ní tú dànù? Hope he will not run away. Pé obìnrin ni ó pa mí o. Is this woman that will kill me? Ṣùgbọ́n tó pé wọ́n ti jọba ara wọn sùn. Because they have access with each other. À ń pe kíní kan ní ungodly soul tie. Ẹ jẹ́ àṣírí kan fún yín lónìí. Let me tell you a secret today. Nípa ń tá pè ní sexual covenant. Nǹkan tá ń pè ní ìbálòpọ̀. Sori ìgbà mi fẹ́ dé pé ẹni yẹn gan kò sí má jẹ̀mú yẹn láàrin òun àtọkọ ẹ̀ àárín òun àtọkùnrin mi ló wà. There are some times that covenant is not with her and her husband. Sẹ́rí tí ọkọ rẹ̀ bá wà lórí ẹ̀. If her husband is on her. Ọ̀dọ́kùnrin ti bí yẹn ni ọkàn rẹ̀ máa wà. Is the other guy that is that with me. Bí ìgbà pé ọkùnrin ti bí yẹn ló wà lórí ẹ̀ ni. Is because that man is on her. That is the power of covenant. Ìyẹn ni agbára má jẹ̀mú. Ìyẹn la gbé ní ungodly soul tie. It's not that it's more than flattering. The sister, I can't do with that girl again. And you know that girl to destroy your life. But you are even saying it. Mo ti rí pastor tó bímọ síta. I have seen a pastor that tó ṣubú lulẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run tó tọ́ ni. A good man of God. Tó o bá gbọ́ ìwàásù ẹ̀. When he is preaching. Tó o bá dẹ̀ rí láìfù tó lé. When you see the kind of life he is living. Missionary ni mo mọ face to face. Missionary, I know him very well. Ó lọ́mọ ọjọ́mọ ni. He said he's a member of the church. Òun dẹ̀ lálàpọ̀ òun bá sùn. He said he dreamed that he's a pastor. He told that. Ìyàwó ayé kò lè ṣẹlẹ̀ sí yìí. He said he cannot happen to you. Àwọn sílẹ̀ kan wà kan tá a máa ń tanra wa jẹ. There is a situation that we do deceive ourselves. That person can never fall. Ẹni yóò lè ṣubú. There is no body that can never fall. Kò sí ẹni tí ò lè ti. Bí Sátani bá dún wájú Jésù ó yá mọ jẹ́mọjẹ́mọjẹ́. If Satan stand in front of Jesus say continue eating it. If Jesus can fall. Ti Jésù bá lè ṣubú. Although Jesus didn't fall. Ṣùgbọ́n Jésù ṣubú. Because Jésù kò tí ọ̀rọ̀ Ọlọ́run. Because Jesus called the word of God. Wọ́n tí wọ́n bá fẹ́ gbé Jésù ṣubú mélòó mélòó nìwọ. Tí wọ́n ṣe ní fẹ́ gbé ọ̀ṣun. For Jesus
how much are you that they come for? Are you getting me? Njẹ n gbọ mi? Are you getting me? Njẹ n gbọ mi? Obin at the end of the day, Samson told Delilah, pe irun ori mi, irun ma jẹmu ni. At the end of the day, Samson told Delilah that ọjọ́ náà lágbára Ọlọ́run fi mi sílẹ̀. My power, anytime they take away my Delilah gbọ́ yẹn báyìí. And Delilah yẹ that ọlọ sọ fáwọn ọ̀tá rẹ ni. You want to go and meet the enemy. Ó wá sọ fún Samson pé lálẹ́ òní màá fi tí Ọlọ́run dáadáa. Ṣé bó mere ṣe ni? You can do it very well. Bíbélì ni Samson sì kí orílẹ̀ ní itan. Bíbélì náà lè ṣọ̀sọ́kúsọ fún wa kò ra sọ ju pẹ́ yẹn lọ. Delilah Samson kàn gbé orílẹ̀ tan ẹ̀. Ibi tí Bíbélì sọ ni the next thing ni wípé tí Delilah ṣe fọ́s pé Philistine. As the Delilah called the Philistine. Tí wọ́n wọlé. As they come. Tí wọ́n ṣe fa ìrorí Samson. As they were cutting the hair. Samson ọmọ jì. Samson did not wake up. Ẹgbọ́n eléyìí. Hear this. Ṣọmọ yìí pé àwọn doctor believe wípé. Do you know that doctor believe that. Ìwòsàn wà nínú sex. Their illness in sex. Tupẹ́ tí wà àti ìyàwó ẹ bá jọ ní ìbálòpọ̀. Because when your wife has sex. Lẹ́yìn ìgbà yẹn. In the olden days. Wà ní abẹ́tà láti sun. You have the abẹ́tà to sleep. Láti relax. To relax very well. Ìgbà tó bá jẹun ẹ lè sọjí dáadáa. Is where you wake up. Samson ṣe léyìí. Samson did this. Ó dẹ̀ sùn lọ pátápátá. And he slept off. Kò mọ pàtí wọ́n fa you don't know when they cut off his head. Ṣé bá ṣe pé ẹni tí orí ẹ ti dàrú. If not the person that has. But they fire orí ẹ ta. They cut off his head. Bíbélì wípé òun kò sí mọ. He does not know. Wípé Olúwa ti fi òun sílẹ̀. That God has already leave him. Why? Sexual covenant. Nítorí má jẹ̀mú ìbálòpọ̀. That's why I pity this generation. Mo lọ sí Jubilee ìjọ kan. Gẹ́ẹ̀ kan ní alẹ́ tẹ́ ẹ bá rí tí gẹ́ẹ̀ yìí wọ̀. If you see what this lady put on. Tẹ bá rí ohun tí ọ̀rẹ́ bí mi wọ̀. Bí ìgbà kó wà ní òwò ọmọlúwàbí ni. Is that CV is naked? Kí ni mi mọ aṣọ tán pé aṣọ yẹn? I don't know what they call that cloth. Kí ni yẹn tight mọ lára? That thing tight in the body. A sì ń wo itan rẹ̀. And you are going to see her. Níwájú Ọlọ́run àti ènìyàn. In the front of God. Kò wọ pàǹtì. Does not wear anything. Kò bá tó. Mi ò ní wò ní bẹ́ẹ̀ ṣé màá máa di júrin ni praise the living Jesus. Hallelujah, does not wear anything on that. Ṣé màá máa di ojú rìn ni? Will I close my eyes? Àbá ni rìn mọ́. Or will I know what to do? Ìdá dẹ̀rí àlè sọ. Or what I saw. Ẹgbọ́n eléyìí, ẹgbọ́n eléyìí. Ṣé tún sọ kan fún yín? Ní Lekki. At Lekki. Pastor Rìdíìmù kan ló ń preaching. A pastor of Rìdíìmù was preaching. Ó ní lágbàdo ìjàyè. He said àtàgbàdo ìjàyè. Ó lóun àti gẹ́ẹ̀ kan. Àwọn kan àwọn ní bus stop àwọn kọlu ra wọn. Ó ní ìlàjì aya rẹ̀ wà ń ta. Ó ní tí wọ́n ṣe kọlu ara wọn báyìí. Ó ní aya rẹ̀ sì sọ̀kalẹ̀ sí àyà òun. Ó ní bá tó wá wọlé báyìí lórí gbogbo aya rẹ̀ ta. Lọ́wọ́ ló ní what is this? What is this for Christ's sake? Ẹjọ́ ìyẹn tún kọ́. Wọ́n kọlu ra wọn ní o. Ọyàn kí ẹ̀yẹ́ dẹ̀ sọ̀kalẹ̀ sáyà pásọ̀. All his breast come out to the pastor. Sexual covenant. Ìbálòpọ̀. Sexual covenant. Èsù máa fi bá tiwa jẹ́ ni. Èsù máa fi bá náà gan ni. Ètò fi báyẹ̀ Samson jẹ́ nìyẹn. Ṣùgbọ́n torí pé Joseph ní oyó. Joseph tú dànù. Ó ní bàmá jàmọ́jọ́ nínú ayé mi jẹ́. Bẹ́ẹ̀ ni kẹ́yẹ mo sọ fún wa lọ́jọ́ Thursday. And I told the leader said. Mo sọ fún. I have le say deliverance for any sin. Nígbà a máa ṣètúsílẹ̀ fún any sin. Òkè sọ fún mi pé ọkùnrin bíkìlà tó pòun sùn láti jọ yẹn ni ò ti rí sẹ́gbà mọ́. She told me that that weak layer that slept with her that day that he cannot be succeed in life. Tó o bá mọ tó ti sọnù ní ayé ẹni wàá máa sun ẹkún ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn báṣẹ̀ àti wàá bú sẹ́rìn yóò mọ̀ pé mo ti mú ọmọ yẹn mọ́lẹ̀ sá. Many boys will just like that. Ìjọ pa olómú mọ́lẹ̀ yẹn o. I have decided against life. Kì í ṣe pé o praise the living Jesus. Hallelujah. Òótọ́ ọ̀rọ̀ Yorùbá níbi ìsọkúsọ ni rí. The truth word is just like when we are playing. Mo sọ fún wa lọ́jọ́ Thursday. I told you on Thursday. Mo ní kí wọ́n fẹ́ polówó ọsẹ. I say if they want to. Ó ṣe ni pé òbí tí ó bá wọ body hug lẹ wá lo fọ́tò rẹ̀. If they want to market a soap they will just use the woman that use body hug. Àbí ní ìsìn ókè ní ìsìn. Ẹ wò wọ́n bá débi pé tá bá fẹ́ polówó Bible wọ́n máa lo àwọn obìnrin oníhòòhò. If they want to market a Bible they will use the woman that will wear. Praise the living Jesus. Amen. Praise the living Jesus. Hallelujah. Torí Paul sọ fún wa wípé. Because Paul told us that. Gbogbo ẹsẹ̀ tí ẹ̀yìn ń dá. All the same man committed. Òde ara ni. Is with the body. Ṣùgbọ́n ẹni tó dé ẹsẹ̀ àgbèrè. For he that commit fornication. Ó ti wọnú bá jẹ̀mú ara kan náà. Is our elder to come in. Pẹ̀lú ẹni tó bá lò pọ̀. With the person he is accessing. Láti jọ lu pín èpè ìdílé ẹ̀ nìkan kan. They share the same cost together. Praise the living Jesus. Hallelujah.
The second one. Ikeji. Mi ni lo sori yen ni mo pe ni ma je mu eje. I'm not going to that. We call it covenant of blood. Mo pe ni ken ni mule. Don't have covenant with anybody. Mo pe ni ken ni mule. Je ka mu eje ara wa. Oya wa pura fun mi pe oni da mi. Oya come and swear for me that you know. Anything lo le sele ti wa fi da. Anything can happen that you are. So ma wule torun aye ma torun eba ka. Don't put your head into a yoke. Tori to ba ri bon lowo re o le tu danu. Because if you see gun to ba de tu danu o ta le ma je mu niyan. If you run away then e de lo mi asala kan sa dede ya were. In tori yen to ni ko ni le so. Many people just run man because of what he has done. Now because of our time. Nitori akoko wa. Mo promise pe meji mu fe so le loni. I promise that two I'm going to say today. Ikan ti mo fe so kun to je keta. This one I'm going to say that. Mo kan fun ni preview ti akonjo to se ni. Just telling just preview of what we learn. Ikan ti mo fe fi kun to je leketa. One out to that. Ninu awon majemu ti Yesu ma mu aye wa wo ta de mo. Out of the covenant the Satan is to destroy us. Oni mo pe ni religious covenant. Oni majemu esin. Religious covenant. Majemu esin. Loruko esin. In the name of religion. Maje ke ni kene ta bela le olori. Don't let anybody to light the candle on your head. Ke ba lo si program Pastor Ladi Meji lana. When you go to Pastor Ladi Meji's program, you go check. Baba to wa su ni be. That man that preaches. Baba ye soro personal experience here. That man was saying his personal experience. We be ninu se ranse to hun wa tele. That in the ministration he was before. Won ni ko mo lo da church CAC sile ni side okoko Michael. That say sugar and make his own ministration also. We pe church yen de duro. That church also stands. Sugar lord dulo won ma nsi aisan but every year he always dey be ti won ba ru won pada set court anibada if there's not taking back oh won le dadun he will not be he will not be ekene ekeje keta the first time the second time oni jo kan na won ma ba awon ma jo to inside one day one of the members ona ni daddy iyo won to ba gba la ma na he said any money we spend on it olohun so obirin e pe so fe ki ku ni he said he told down e ma ru mi lo badan take me back to ibadan oni gba to wa de badan he said when he get back to ibadan wa so fun oga ohun pe he said his boss that to je ji o won that the one that is oga sir he said boss kilo de to je wi pe ododun ta ba ti si ajodun ni mo mo nsa his boss that why is it that every year we did anniversary se pe ti won ba de ru mi dori oke yi mi o le gbadun if they not bring me to this to this church I will not feel well oga ohun ba bu serin he said his boss that o lo ti rerin latori agosi jabo he said he laugh from the chair and fell down o le be lara ti kokon fu he said that is the time he was suspecting olodun wa so wi pe agbara re ni o ti to nkan he said his boss now said your power is not enough baba yen ni kan lara awon evangelist ohun lo pada wa so fun leyin pe that man of God told you that is one of his evangelist that ese wo le se daddy what offense that you offense daddy no wo yara kan nibi ti daddy man je si I enter into one where daddy usually enter o si ba daddy koruko re pada gatagba sori ile he said he saw that daddy write his name on the floor and o si ta candle dudu le lori and light a black candle on his name ibe ni ye baba yen ti wa si that is when the mind of that man opened majemu that is covenant of asilabe religious covenant asilabe ipe yen loku that is not on that ni ajemu yen le yo lenu is that covenant of asini no se ara se yen mo loku that is not in that administration baba ti da duro ni se that man has already stand on his own Allah de ti gbadura e and God has answered his prayer kini mo ntara lati so fun yin what am I trying to do is yes ara fun ile woli eke lilo beware of going to a prophet's house. I'm talking about first prophet some days ago. Ní ọ̀sẹ̀ tó kọjá, mo ń sọ nípa àwọn wòlíì èké. Nígbà kéèsì kan jáde ládùúgbò yìí. When one case came up. Ìyàgbọ́n wa sọ fún ẹnìkan ládùúgbò wọn pé wọ́n ti ní ọ̀rọ̀ wòlíì èké wòlíì èké náà tẹ̀ tíjì wá church ní ìsìn. They told us about first prophet. Are you getting it? Kan lọ gbọ èèyàn lodo ní ṣe pẹ̀lú májẹ̀mú. To go and bap at one stream or ocean. Kí èèyàn máa ta tòrà rí 666 or 999 tẹ́ ń pé ó ní ṣe pẹ̀lú májẹ̀mú. To be lighting one of these. As a Christian you don't need those things again. Gẹ́gẹ́ bí Kristẹni àwọn ènìyàn. Ẹni pé mo kọ fún yín ní wúlò wẹ́ẹ́ bẹ́rù orí kẹjọ tá a kà. I told you in the book of Hebrews chapter 8. Wípé tí májẹ̀mú ìṣáájú ò bá lábàwọ̀n. That if the first covenant does not. Kò ní wá àyè fún tuntun.
he will not find the way for the second. Only nítorí àbùkù nínú rẹ̀. He said because he saw a fault at the first commandment. Ó wá ní kí èso ọjọ́gbọ̀n ni Olúwa wí. He said this a week ago. Èmi ó ti bá ilé Israẹli dá májẹ̀mú tuntun. That I will make commandment with the first commandment. So ìyálégbé kò sí lábẹ́ májẹ̀mú tí ọmọ. That means it's not the first commandment. Tẹ́ bá sọ fún ẹ wá kábí bẹ́ẹ̀ ni ẹ. He said bàbá Jọ́lù Esikaya ó tọ́tù ràrí ní tẹ́bìlì. He said he's lighting a candle. Abẹ́ májẹ̀mú láíláí ni Jòhánù wà. He still under a commandment. Old covenant. Ìwọ náà wá bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ pé nínú sí apostolic ọmọ ẹ̀yìn Jésù mélòó ló tọ́tù rà rí. Ask him that in the book of. Ìwọ náà wá bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ pé tù rà rí. Mélòó ni Jésù sàn. Torí bó bá gbàdúrà fún yàn. Because he want to pray for you. Bíbélì láti fún mi ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Bíbélì lórúkọ Jésù ni kí gbogbo ẹgbẹ́ ọmọ wọlé. All the nation shall bow. Tó mọ ti ọrùn ẹ̀bọ májẹ̀mú ẹ̀sìn. Stand firm, don't enter into covenant you withdraw. Májẹ̀mú yẹn. Because if you enter that covenant. Tí wòlíì yẹn bá ṣẹ́pẹ̀ fọ yóò ràn ọ́. If that prophet calls you it will come to pass. Kálí kan ṣe tẹ́ ṣe fún mi. There's nothing you can do to me. Because yóò ṣe mẹ́wàá fún ọ. He will do more than that for you. Torí mo ti tọrun ẹbọ májẹ̀mú ẹ̀sìn. Because you have put your head in that covenant. Ṣùgbọ́n tó o bá ní ṣe pẹ̀lú tó wà pẹ̀lú tó o bá tọrun ẹbọ májẹ̀mú ẹ̀sìn pẹ̀lú wọn. But if you do not enter into religion covenant with them. Kò sí tó lè sọ tó lè ràn. There's nothing you can do to me. They are beginning to lose their life. Ẹ jẹ́ fún yín lẹ́sẹ̀ àpòkà kí n kò lórí eléyìí. Let me give you an example and go over this. Olúwa sí mi Èkó mi Odúngúyán mi Olúwa ti sí mi lójú ìran kan. In this Odúngúyán that God has given me a revolution. Bàbá engineer kan wà lábújá ta close gan. There is one engineer at Abuja that we close very well. Àwọn ni mo wá là láyẹn sí. I now have that game for that man. Mo rí pé èmi àti wọ́n sọ pé à ń lọ sí church. I said that me and that man we told each other where we go to church. Wí pé wọ́n wá ní pastor ẹja lọ church èmi. He now said pastor let's go to church. Engineer làwọn. He is engineer. A máa ń fàdúrà ran wọn lọ́wọ́ ni. We use prayer to help them. Àwọn dẹ̀ tún láwọn pastor mi. They also have so many pastors. So àwa jẹ́ pastor méjì lójú àlá yẹn. So in that game we are two so pastors. Tó tẹ̀lé wọn lọ sí church. We are following them to church. Church yẹn wọ́n ṣe ìsọjú lọ́wọ́. That church they are doing a revival there. So wọ́n wá invite pastor kan láti ta. So they now invited one pastor from outside. Láti wá ṣe ìsọjú fún wọn. To come and do revival for them. Níwájú Ọlọ́run àti ènìyàn. The God. Ọjọ́ tí Olúwa fún mi ní revelation yìí. Ó dàbí ìgbà pé mo wà lójú ayé ni. Is as if I am alive. Mi ẹ̀ bá mọ̀ pé inú ìran ni mo wà. I never know that I am in a revelation. Ojú ẹsẹ̀ tí mo lajú ni mo pe phone number wọn. Immediately I wake up I call his phone number. Ojú ẹsẹ̀ tí mo lajú ni mo pe number wọn. Immediately I wake up I call his phone number. Àsọ́lọ̀ ló ni sọ fíṣàn yẹn fún wọn. Màá sọ tó wá ṣẹlẹ̀ fún yín. Ẹ máa gbọ́ nígbà tá a dé church. When we enter to that church. Iwájú pátápátá la dúró sí. We sit down at the front. Engineer joko bayi. That engineer sat down. Èmi joko bayi. I sat down beside him. Pastor kejì tó tẹ̀lé wọn joko bayi. The second pastor sat beside him. Èrò pọ̀ lu church. There are many people who visit church. Bàbá tó wá ṣèṣọ́jú dó iwájú ọ́tà. That man that his ministry is still around the altar. I begin to minister. Ó wá sùn lọ. Begin to preach. Ìgbà tó dé stage kan. Then get to a certain stage. Ó ní gbogbo èèyàn máa wá síwájú kọ̀ọ̀kan. He told us that many people come. Ó lóun ó máa fọ ọwọ́ àti ẹsẹ̀ yín. He said that I will be washing their hands and their legs. Mo wá sọ fún engineer. And I told the engineer in the dream. Mo ní. I said. Eléyìí wrong yo. I said this one is wrong. Èmi ń lọlé o. I said I am going home. Mi ò fara mọ́ tó sọ yìí. I'm not. Wòlíì èkélé eléyìí o. This one is a fake prophet. Engineer Engineer says ah. Pastor. Ẹni tó wà sùn dáadáa báyìí. This person that. Ẹni tó sì sẹ́yìn lọ́sẹ̀ dáadáa báyìí. That minister very well like this. Lẹ́gbẹ̀ẹ́ ni wòlíì èké. They are calling a false prophet. Mo kàn dìdó ni. So I just stand up. Mo bá gbalé lọ. Ilé rẹ̀ ládé sí mo bá gbalé ẹ̀ lọ. I went home. Òun àti pastor kejì jókòó kalẹ̀. So he and the second pastor sat down. Nígbà mo délé. And when I get home. Ìyàwó ẹ̀ wá sọ fún mi pé ọkọ mi tẹ́jọ́ lọ sí church náà. Where is my husband that we went together? Mo lé mi ti bínú kò ń church yẹn. Torí spirit mi ò agree pẹ̀lú tí ẹni yẹn fẹ́ dáwọ́lé. Because my spirit is not agree with what you say. So mo ti kúrò ń bẹ̀. So I went away from there. Ṣé ẹni tí mo ṣe wá ń lé lọ́dọ̀ ìyàwó ẹ̀? As I'm at home with his wife. Ó wá dàbí ìgbà pé mò ń wo tẹlifíṣàn. Is that if I'm looking at television? Mo wá rí tó ṣẹlẹ̀ nínú church yẹn. I am looking at what is happening to that church when I leave that place. Nígbà tí poli yẹn sọ wípé ẹni àkọ́kọ́ kọ́kọ́ máa bọ̀. When the prophet said when the first message is that engineer that went to the prophet. Ó wẹ̀ fún wọn. Ó ṣe fún gbogbo ọmọ ìjọ yẹn pátá. He did for all the members of the church. Ìgbà tó parí ìsọjí tí kálukú lọ. After finishing the revival everybody went to. Olúwa ṣí mi lójú. And God opened my eyes. Wọ́n rí kíní kan bíi golden pot. I saw one thing like golden pot. Bíi jà. It's like a jar. Ó kó gbogbo ògo wọn sínú ẹ̀. He packed all their glory into that pot. Ó wá gbé dání. He now carried it. Ó wá padà lọ síbi tó ti wá. He now went to where he came from. Lórí ọ̀kadà. On a bike. Aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ tó fẹ́ lẹ́yìn ẹ̀.
wọ́n ya orí skeleton sí red ni. Mo wá wo lọ pé ó ti ru ògùn àwọn èèyàn yìí lọ. It has carried all the glory of these people. Nígbà tí engineer délé. When engineer came back. Ẹsẹ̀ rẹ̀ bá fẹ́ẹ̀ ní wú. So his leg begin to swell up. Ẹsẹ̀ yẹn wú. Ẹsẹ̀ wú. It begin to swell up. Nígbà tí ara ni engineer. When he begin to fell in pain. Begin to pray. Ó ti mọ̀ pé church yẹn ló ti kà. He know that is that church that he had. Church ìṣòro lọ ní ìsìn. That even had before. Ibi tí wọn bá ti sọ̀rọ̀ Ọlọ́run. Where they don't say the word of God. Tó ẹ gbọ́n wọn tẹ̀lé tó wà nù Bible. I don't follow what is in the Bible. Wọ́n máa fi Bible tàn yín jẹ. They will be using Bible to deceive you. Ọ̀sán ní kánmí táwọn nìkan wá ṣe lẹ́yìn. There is many things that we should do about. Àwọn ọkọ tí book ni wọ́n ń kà. A lọ wẹ̀ fún inú ìwé inú àwọn seven book ọmọ sí inú àwọn ìwé òkùnkùn tó ń kà náà ti ń rí. They say we will go and bat you at the school. Wà á ní iṣẹ́ wòlíì láti ṣe fún ọ. They say we do the work of prophet for you. Àánú ẹ ṣe mí. Àánú ẹ ṣe mí. Àánú rẹ ṣe mí. I pity you. Ẹ gbọ́ ilé dáadáa. Hear this very well. Ejiní àbábẹ̀ sí ní sun ẹkún. Ẹ̀yin náà begin to cry. Lẹ́jọ́ náà bá sọ fọ́lọ́ olúwa church yẹn bò pa church yẹn run. Bẹ́ẹ̀ ni mo rí Jonathan ṣe kó lọ́wọ́ president báyìí. Mo rí Jonathan pàṣẹ fún àwọn sójà kan lọ pa church yẹn rẹ. Nígbà tí àwọn sọ́jà ń gbàdúrà náà la sójà ya lọ sí church yẹn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní já gbogbo lẹ́kùn lẹ́nu. Kí ìran ẹsẹ̀ lọ nìyẹn. That's how the revelation went up. Ojú ẹsẹ̀ mo pe engineer. Mo sọ fún. I told him. Ẹ kí ẹ sára. I said beware. Mo wà lọ́dọ̀ wọn jọ kan lábújá. I am with them at Abuja one day. Ni family wọn kan bá wọlé. One of their family came. Ó ní ẹ̀gbọ́n uncle. Is there uncle? Tẹ bá rí prophet kan tó wá sí church wa. Ṣé wọ́n prophet that came to church? Ó sì sọ́jú lọ́wọ́ àmọ́ fẹ́ kẹ́ àtẹ́ndì. There is no new prophet. Ó ń dárúkọ àwọn èèyàn ní báyìí. He's just mentioning it. Ó ní tó bá tó síwájú tó bá ṣiṣẹ́ ìrẹsẹ̀ lọ. Ó yá lágbájọ́ ọmọ alágbájá tó wà mẹ́yẹ. Ó ní tí àwọn èèyàn ń jáde. He said people will just come out. Ṣé tó ṣe sọ gbogbo ẹ̀? As you were saying that. Prophet yẹ kò sí tí ò rí. He said that prophet met in jealousy. Mo wá sẹ́bí ìgbà pé mi ìgbọ́n tí wọ́n sọ. I do as if I did not hear what they are saying. Mo wo ni aṣẹ́ engineer. I'm happy for what he said because. Gbogbo tí ń sọ òmù fẹ̀. What he said does not move there. Kọ́dà kò even if they're not telling me to. Kò sí ẹ́ bàtẹ̀ ìta. Not even say a word. Inú mi pé mo ṣàṣeyọrí lórí ẹ̀. That is how I succeed over him. Wo ti ẹ̀ ò ní bàjẹ́. Wo èmi ti sọ tèmi. Yorùbá ní alágẹmọ ti bímọ ẹ̀. Àìmọ̀ jọ wá ṣe kí ni o. Ogun sọ́wọ́ ọmọ alágẹmọ. Gẹ kó lórí yẹn má jẹ̀mú ẹ̀sìn. So religious covenant. Má ti ọrùn ẹ̀bọ̀. Don't put your hands to it. Kí èsì ara síbi tó ń lọ. Beware of where you are going. Wọ́n lè rí gbogbo tó ń ṣẹlẹ̀. You know what is happening. Òun fẹ́ kí ẹ gbọ́. You are hearing many. Má don't become a victim before you dream to become a victor. Are you getting it? Má jẹ́ kí wọ́n fi ẹsẹ̀ ìsàmù pé ẹ̀rẹ́ nìkan bẹ̀ yẹn tí wọ́n lò. Mo sọ obìnrin tó lọ sí orí òkè ọlọ́kọ́lé tí prophet yẹn dẹ̀ pasùn níbẹ̀. Dọ́kítọ̀ tó dé tó yẹ kó obìnrin yẹn dẹ̀ ya ìjẹ̀ tó obìnrin yẹn fi kú. Tó bá dọ̀ láti prophet yẹn máa gun mọ́tò tó ní ìbò tí máa ti ń lọ wájú ẹ̀ tò tẹ̀lé mi. Àwọn ọmọ táwọn ìránṣẹ́ ọlọ́kọ̀ ọba tí máa gun jíìpù nísìnyí tí màpá ọlọ́run pè wọ́n. Àánú ẹ̀ ń ṣe mí. Òní wo má jẹ̀mú ẹ̀sìn. Religious covenant. Religious covenant. Sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gbé orí ẹ̀ sá. To run away from it. Jẹ́ wọn kán bá sọ fún ọ pé wọn ò ríran ń bẹ̀ yẹn pásítọ̀ yìí ò ríran. Your pastor does not see vision. Sọ pé pásítọ̀ mi ò ríran ṣùgbọ́n mi ò sí nínú ìdè. Pásítọ̀ mi ò ríran ṣùgbọ́n ó sòótọ́ fún mi. Tí n bá ṣe tí òdà yóò pè mí jókòó. Ìtọ́wà sọ yẹn sí ojú ìran lọ. Ojú ìran lọ. God will bless you in Jesus' name. Amen. Ìlè sọ́jú bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ ká gbàdúrà. Pray the living Jesus. Stand up, let's pray. I want us to pray. Mo fẹ́ kí a gbàdúrà. I want us to pray. Mo fẹ́ kí a gbàdúrà. Ẹ jẹ́ kí a dẹ̀ bí láti gbàdúrà. Ìlè ọlọ́run mọ. If I say I should be saying it. Ẹ jẹ́ dìde ká gbàdúrà. Let's stand up and pray. Níbo ni wọ́n náà ti torí ara ẹ bọ̀? Where have you put your head into? Ẹ jẹ́ kékeré lẹ́dà. Let's call the creator. Ẹ jẹ́ kékeré lẹ́dà. Let's call the creator. Ọlọ́run ẹ̀mí mímọ́. Holy spirit. Gbàmí lọ́wọ́ máa jẹ̀mú. Deliver me from covenant of God. Kí ṣe ti ìbálòpọ̀? Kí ṣe ti ẹsẹ̀? Kí ṣe ti ẹsẹ̀? Olúwa tún mi sílẹ̀. Oyè gbàdúrà. In the name of Jesus, in the mighty name of Jesus, Lord my creator, Father, yes, deliver me from I every covenant, will break. For every blood covenant, break. Every religious covenant, Father, deliver me, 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 Father, Italisa, pray. Mariwo, Mariwo, Mariwo,
a tu mi sile. Ẹni tó ti fi ìbásùn gbá ìsìnkí lára mi. Bóyá tu mi sile. Ọlọ́run tu mi sile. Olúwa tu mi sile. Ẹ̀jẹ̀ Jésù. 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 Every sexual covenant speaking again, my breakthrough, lose your hold, lose your power in the name of Jesus. Yes, yes, yes. Every religious covenant, lose your hold, lose your power in the name of Jesus. I look at that. Pray to God that every covenant that you have entered to, to man fa isan ti o loruko, ito mu fa mu bon rere, Olorun so ipa ati agbara ma jemu yi di asan. In the name of Jesus, yes. Pa ka moko logo sikadaba. In Jesus. Mighty name we pray. The Bible says you shall know the truth. And the truth you know and apply shall make you free. Hallelujah. If you want to be free, let me see your hands up. You are going to cry to God that by fire, by force, I will receive my freedom from every captivity of satanic covenant. O mo se beyan wa nbi ni o pe Oluwa mo gba ominira mi ku labe gbogbo majemu satani to fi mi sinu ide oye gbadura be lika do bo su honda di asali agaba I receive my deliverance, I receive my freedom, I receive my liberty in the name of Jesus. Yes, yes, I receive my liberty. Agaga golomo sukura baba nenakata radurada emradadabalabadayabada ra katabasa kurba babenanana kurba babadiyasa. I receive my freedom. O minera lomu wasile aye Kristi ele dami Olorun mi gbogbo majemu satani to fi aye mi sinu ide loruko Jesu mo gba minera lowo won loni loruko Jesu mo jade mo jade mo jade mo jade mo jade mo jade. Yes. In the name of Jesus.